Iwa rere ohun ni eso eniyan iwa e ma tun kan se ta ba se iwa daada iwa buruku ni ma ba nkan je bi eyan ba lowo ti o ni wa owo olowo lo ni iwa lo ba awure iwa eni to bimo ti o ni wa omo olomo lo bi iwa ni lo ba awure iwa eni to kole eleji o ni wa ile onile loko iwa iwa lo ba awure iwa eni to laya ti o ni wa aya laya lo fe iwa lo ba awure iwa iwa rere ohun le so eniyan eje ka wo oro ti fa so ninu odu ogbe lotun oto alosin ogbe alara ifa ni ewe ahara ojo orun opale aduba fun wa iwa ntorun ba aye odele aye n gbose gbora gbogbo n teyan ba fe se laye iwa o se pataki o se koko iyan iwa rere eni to lo mu owo to fi ra ta o fi ra ja repete to lo se ogun awure to si je pe iwa ti n benu re o ku die ka to to wa setan ta wure bere ti ni je tero ya to wa setan eni ti o bu loni eni ti o se pe fun lola eni ti o lu omo re eni ti o se nibi ton ba ti wa raja lowo re to yo wa buruku si won to ogun ba mu won lekini to mu won lekeji to mu won leketa nje won o tu pada lo be mo lekerin ko se se nitori pe won o tu wo lodo elomi yo te won lorun boja teyun ba nta to ba won nitori pe won o ni fe lo gba ebu epe ati abuku orisirisi ti nbe lowo re gbogbo n teyan ba nse laye pata ko fi wa rere kun ko le ba ri ore to po ti eyan ba loriire ti o ni ware iwa buruku re le so orire re dori buruku teyan ba lori buruku ti o si ni ware iwa re re le so orire re lori buruku re dori ire gbogbo eyan laye to ba nko nkan jo ti wa re obada ijo kan ni o fi wa buruku ni o iba gbogbo n to ba ko jo je iwa ni ma gbe ni dipo ola iwa ni gbe ni dipo ola iwa lo ba awure eje ki wa wa dara laarin ebi laarin ore laarin awujo iwa rere le so eniyan nitori iwa lo ba awure olodumare koni je ki wa wa baje o e la iboru e la iboye e la ibo sise ogbo ato asure mo ba ogbe ase sori re awon mo le o tun tin se e jogbo ejato.